tó mo kí yín o, ẹ ṣé tẹ́ tẹ́tí sí mi. Èmi náà ni o, èmi tiyín ní tòótọ́, Àìtàlẹ̀ abiyamọ. Èmi Àìtàlẹ̀ abiyamọ kí gbogbo ẹ̀yin akéde mi tèmi tàgbà káàbọ̀ sí abala mo fẹ́ kọ́ èdè mi nítorí kíkọ́ ni mímọ̀. Àkòrí òǹkà wa lénìí ni a máa kọ́ òǹkà láti òjìlénígba-lé-kan títí dé ọ̀tàlénígba tàbí ọ̀tàlérúgba. Hello everyone. Àìtàlẹ̀ abiyamọ welcomes all our kiddies to Mo fẹ́ kọ́ èdè mi. Still on counting? Today we'll be counting from 241 to 260. Come count with me. 241. Òjìlénígba-lé-kan. Òjìlénígba-lé-kan. 241. 242. Òjìlénígba-lé-méjì. Òjìlénígba-lé-méjì. 242. 243. Òjìlénígba-lé-mẹ́ta. Òjìlénígba-lé-mẹ́ta. 243. 244. Òjìlénígba-lé-mẹ́rin. Òjìlénígba-lé-mẹ́rin. 244. 245. Òjìlénígba-lé-márùn-ún. Òjìlénígba-lé-márùn-ún. 245. 246. Òjìlénígba-lé-mẹ́fà. Òjìlénígba-lé-mẹ́fà. 246. 247. Òjìlénígba-lé-méje. Òjìlénígba-lé-méje. 247. 248. Òjìlénígba-lé-mẹ́jọ. Òjìlénígba-lé-mẹ́jọ. 248. 249. Òjìlénígba-lé-mẹ́sàn-án. Òjìlénígba-lé-mẹ́sàn-án. 249. 250. Òjìlénígba-lé-mẹ́wàá. Òjìlénígba-lé-mẹ́wàá. 250. 251. Ọ̀tàlénígba-dín-mẹ́sàn-án. Ọ̀tàlénígba-dín-mẹ́sàn-án. 251. 252. Ọ̀tàlénígba-dín-mẹ́jọ. Ọ̀tàlénígba-dín-mẹ́jọ. 252. 253. Ọ̀tàlénígba-dín-méje. Ọ̀tàlénígba-dín-méje. 253. 254. Ọ̀tàlénígba-dín-mẹ́fà. Ọ̀tàlénígba-dín-mẹ́fà. 254. 255. Ọ̀tàlénígba-dín-márùn-ún. Ọ̀tàlénígba-dín-márùn-ún. 255. 256. Ọ̀tàlénígba-dín-mẹ́rin. Ọ̀tàlénígba-dín-mẹ́rin. 256. 257. Ọ̀tàlénígba-dín-mẹ́ta. Ọ̀tàlénígba-dín-mẹ́ta. 257. 258. Ọ̀tàlénígba-dín-méjì. Ọ̀tàlénígba-dín-méjì. 258. 259. Ọ̀tàlénígba-dín-kan. Ọ̀tàlénígba-dín-kan. 259. 260. Ọ̀tàlénígba ọ̀tàlérúgba. Ọ̀tàlénígba ọ̀tàlérúgba. 260. Yay! Well done, guys. So keep saying it. Keep counting in Yoruba. Ẹ máa bá mi kà o. Ẹ máa bá mi kà òǹkà yín ní Yorùbá. Ẹ máa bá mi sọ. Ẹ máa bá mi jẹ́ lẹ́nu. Ẹ máa bá mi yiri ẹ̀ wò. Listen to it over and over again. Keep saying it. Keep applying it. Say it in Yoruba. Say it in your mother tongue. Because Yoruba is rich
and beautiful. Till I see you in the next class. Akuito!